àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n máa ń sọ nípa Ìbàdàn. Wọ́n ní Ìbàdàn máa gẹṣin kólé. Ìbàdàn tí ò jalè ojú ló ń rọ́. Ìbàdàn ló mọ̀ ó mọ láyípo. Wọ́n ní èwo náà ṣe wá gbé bẹ́ẹ̀ òun níbi olè gbé ń jàre olóhùn. Ibi tá a ti bẹ̀rẹ̀ nu ṣọ́ọ̀bù tó mẹ́. Kí ni ìtumọ̀ tí a mọ̀ mú kọ̀ọ̀kan? Ìbàdàn máa gẹṣin kólé. Wọ́n rí olè tí ń gẹṣin lọ jalè rí. bóyá rò pé. Ètò wọn fi tọ́ mọ̀ pé ọ̀tá ẹni wọ́n ní kì í ṣe kíni. kì í gbọ́dọ̀ yá. Nígbà wọn bá wọn jà tán tí wọn bá lé wọn tí wọn bá lọ ilé kókó agẹṣinkúnlé yìí náà wọ́n ti bọ́lé. Wọ́n tì náà bọ́lé wọn. Ẹ̀yin ẹ̀ lọ ẹ̀dúgbò bẹ́ẹ̀ wọ́n sì tì náà bọ́lé kókó. Ilé kókó tó agẹṣinkúnlé. Ibẹ̀ ni Ìbàdàn máa gẹṣin Kúnlé ti jọ. agẹṣinkúnlé dáná sunlé. Àwọn ní àwa yìí fún wa. Wọ́n yìí máa lọ Ìbàdàn tí ò jalè ojú ló ń rọ́. Nítorí kíni kàdélẹ̀ ẹ̀dẹ̀lẹ̀ ibi tí olè tí ń jàre olóhùn. Bẹ́ẹ̀ni. Èmi á fi pé bẹ́ẹ̀ ọmọdé á fi bẹ̀rẹ̀ ìwọ ní nísìn ọwọ́ àtọrọ lẹ̀ bọ́ fẹ́ dáko. Àdéhùn máa ń wà àwọn aládéhùn. Wọ́n ní wọ́n pè kíní kan ní cash crop kòkó ọ̀pẹ. Ọwọ́ àwa ò ti yọ ọ̀ gbọ́dọ̀ pín cash crop o. Ẹ̀gẹ́ àgbàdo iṣu ní kò máa gbìn o. Tí ò ní ju bí ọlọ́dún kan lọ. Tọ́ máa re má gbìn kòkó má gbìn o. Ọdọọdún láti máa wá wò ó sì máa mérè oko wá. Owó ọdọọdún ó sì pé ẹ lọ wo oko ìpọ́tọ̀ ọ̀tọ̀rọ̀ lẹ̀ ọwọ́ abọ́ ẹsẹ̀ odò lọ́hùn ó gbin kòkó ó gbòbì ó sì gbọpẹ́. Ẹ wá wọ̀ oko pé àwọn ọpẹ́ ìyá tó pé wọ́n mà ti tó ká. Ẹ̀yin ọmọ tó bá dọdún lónìí o ẹ lọ ẹ wá kéré oko wọ̀nyí o. Wọ́n wá débẹ̀ wọ́n ń kẹ́yìn wọ́n ń ká ọ̀pẹ wọ́n ń kóbi. Wọ́n wá dé ó lè gángan ọba kú wọn. Ó lè ọba kí ló dé olè ni wọ́n wọ́n jalè ní sólè ni wọ́n. Àní kí làdéhùn àwa rẹ̀ kí ló ta ló ní kòkó òun ló ń gbìn kí làdéhùn táwa rẹ̀ jọ ṣe. Àdéhùn ta ló lè. Àdéhùn tá a sì jọ ṣe ni pé wọ́n gbìn kòkó bí gangan àwọn nǹkan kíákíá. Ọwọ́ àwọn máa jẹ ọwọ́ àgbègbè òbí kòkó ta ló lè. Tàbí ọjà rè ó lé o tó jí wọ́n á ní tá a bá rò lẹ́jọ́ ọmọ onílẹ̀ ni ó jáde. Nígbà rò lẹ́jọ́ nìsín aláàlárè. Ọmọ onílẹ̀. Ta ló nílẹ̀. Ẹni onílẹ̀ ló ní. Àti ó lọ gbin kòkó sí lórí ilẹ̀ tí èsè tí tá a sì sọ sàdéhùn. Àjòjì má gbọ̀ pẹ́ má gbin kòkó tó wá ro ní ọmọ ará Ìbàdàn jẹ́ báwọn wọ́n pọ̀ bẹ́ẹ̀ ni jẹ́ oṣù. Nígbà tó wọnú igbó lọ tó rò fún òun lè débẹ̀ tó wá lọ gbin kòkó tó kòkó wá tó ká. Ta ló ní. Ọmọ onílẹ̀ ni. Lórí Ìbàdàn ló mọ̀ ọ́ mọ láyípo ńkọ́ ìwọ náà ṣe wá. Dára gbé rárá ewé bu ẹni o ti kọ́ sọ pé tí mo sọ ti kọ́ bà rẹ̀ o ṣe gbé ìgbà síbà mi. Níta máa ń pè láyípo wọ́n pe kéèkàn bá ṣàwà. Ibi tí a kọ́lé ọba sí ní ìsìn wọ́n máa lọ wò Ìbàdàn bí ìbò bá wà ní tó kú wá síbẹ̀ tó kẹ́. Tó tọ́ bá ti wá lọ́kọ́ sí step ipò báyìí. Ẹni tí ọba bá bà náà wọ́n ní tó ọba wù bẹ́ẹ̀ tó ọmọ láìpò. Wọ́n yẹ sọ̀rọ̀ mí ìdílé ẹ̀wù tó mọ́. Àwọn ìṣàbòsí. Ìbàdàn ìṣàbòsí. Bí tá a bá fọ̀rọ̀ sí lọ́wọ́ àmì. Kò ní sí ẹjọ́ wọn sọ pé aṣọ ọ̀sẹ̀ ẹ̀jẹ̀ dání sí Yorùbá ni. Wọ́n á ṣe Yorùbá tí Yorùbá wọ̀ ọ́. ń bọ̀ bá ti tọ́ ọba sọ pé ńgbà tí ń bá a sọ ìgbà tí ti wọ̀ àwọn Ìgbò àmọ́ pé we don't like ìgbà tí o sọ̀rọ̀ mi wọ̀ bẹ́ẹ̀.